Glory be to the Father, glory be to the Son, and glory be to the Holy Spirit, who created the heaven and the earth. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọmọ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tí ó dá ayé àti ọ̀run, ọba tó mú wa wà títí di ọjọ́ ìní, ọba tó tún jẹ́ kí ètò mìíràn nípa ìyìn rẹ̀ Kristi tó tún wáyé ní àṣálẹ́ yìí. Nítorí náà ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùgbọ́ mi tẹ́ ti ń gbọ́ ètò yìí látẹ̀yìnwá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá fún àwọn ọkàn tí ó ti ipasẹ̀ ìwàásù ìyìnrere Ọlọ́run yìí padà sí ọ̀gá ògo jùlọ. Kábíyèsí, ìwọ ni màá máa sìn títí ọjọ́ ayé mi. Ìwọ nìkan ni, kò sẹ́ni tí ó bá ọ dọ́gba. Kò sí Ọlọ́run kankan ní iwájú rẹ, bẹ́ẹ̀ sì ni kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ. Ìwọ nìkan ni Ọlọ́run. Ìwọ ni ó dá ayé àti ọ̀run àti gbogbo àwọn ohun tí ó wà nínú rẹ̀. Ó dá ọ̀run, ó dá àwọn áńgẹ́lì rẹ̀ síbẹ̀. Ó dá ayé, ó dá àwa ènìyàn síbẹ̀. Àti gbogbo ohun tí ìwọ Ọlọ́run dá ní ayé, ó fi àwa ọkùnrin, àwa ènìyàn, ó fi wá ṣe olórí gbogbo wọn. Títóbi rẹ, Ọlọ́run Olódùmarè, ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run. Hallelujah. I greet everybody in the universe. My name is Apostle Samson Tifashe. Àkòrí ìwàásù ìyìnrere ti àṣálẹ́ yìí, òun náà ni ó dálé lórí wípé ẹ̀yin obìnrin ẹ fi àṣẹ sílẹ̀ fún àwọn ọkùnrin nínú ìjọ. Women leave the authority for men in the church. Ẹ̀yin obìnrin ẹ fi àṣẹ sílẹ̀ fún àwọn ọkùnrin gẹ́gẹ́ bí aláṣẹ nínú ìjọ. I repeat again. Women leave the authority of the church of the Lord for men. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ tí kábíyèsí ọba mímọ́ tí ó fún mi ní àṣálẹ́ láti fi bá gbogbo àgbáyé sọ òun lélẹ̀ tí mo sọ àkòrí rẹ̀, that is the title. And the text for this sermon, we can find it in 1 Timothy chapter 2, starting from verse 9 to verse 14. Starting from verse 9 to verse 14. 1 Timothy kìíní, ẹsẹ̀ bíbélì láti fi ti ìwàásù yìí lẹ́yìn. Ìwé Timothy kìíní, orí kejì, ẹsẹ̀ ìkẹsàn-án sí ẹsẹ̀ ìkẹtàlá. Òun ni àkòrí ní ẹsẹ̀ bíbélì náà. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí wípé ẹ̀yin obìnrin ẹ fi àṣẹ lẹ̀ fún àwọn ọkùnrin, àṣẹ ìjọ Ọlọ́run, àṣẹ ìjọ Kristi, ẹ fi sílẹ̀ fún àwọn ọkùnrin tí ó wà nínú ìjọ láti máa pàṣẹ. Nítorí wípé àṣẹ inú ìjọ Kristi kò sí lọ́wọ́ àwọn obìnrin. Àfi ìjọ tí kò bá kí ń ṣe ìjọ Kristi Olúwa wa nìkan, tó bá jẹ́ ìjọ ti ara tí kì í ṣe ìjọ ti ẹ̀mí tí Kristi dá sílẹ̀. Àfi ìjọ tó bá jẹ́ ìjọ àdáṣe tí kì í ṣe wípé Ọlọ́run ló gbé kalẹ̀, tí kì í ṣe wípé Ọlọ́run ló pàṣẹ rẹ̀ pé kí wọ́n dá sílẹ̀, tó ṣe pé ìjọ àdáṣe ni, ìjọ pé ká fi pa owó ká lè máa rówó jẹun, ìjọ ká fi dá olówó. Àyàfi tó bá jẹ́ pé àwọn ìjọ yẹn ni obìnrin ti lè máa pàṣẹ. Nítorí pé
Kristi kò fún àwọn obìnrin ní àṣẹ láti máa pàṣẹ nínú ìjọ rẹ̀, bí kò ṣe ọkùnrin ni Kristi fún ní àṣẹ. Nítorí pé nítorí Kristi ni a ṣe dá ọkùnrin, a sì dá obìnrin nítorí ọkùnrin. Bẹ́ẹ̀ sì ni a kò sì fún obìnrin ní àṣẹ láti máa pàṣẹ fún ọkùnrin. Nínú ìjọ Kristi, because we have many Church of Christ in the whole world, many denominations of the Church of Jesus Christ. We have Cherubim and Seraphim Church, we have Celestial Church, we have Christ Apostolic Church, we have Redeemed Christian Church of God, Redeemed. We have Deeper Life, we have Catholic Church, we have Anglican Church. Many different churches in the whole world that they are the Church of Christ. Not church of human being, but the Church of Christ. Not church of personal person. There are many family church in this world that they created it for, maybe for family. It is the family that are ruling the church, not the servant of God. Torí ọ̀pọ̀lọpọ̀ ìjọ bẹ́ẹ̀ pọ̀ káàkiri tó ṣe pé family church ni àwọn family ló ń ṣe adarí bẹ̀. Kò sí outsider tí Ọlọ́run yàn tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n lè gbà láàyè láti ṣe adarí bẹ̀. Àwọn tó bá jẹ́ ọmọ tó bá yẹ pé ọmọ olùdásílẹ̀, wọ́n á pè ní family church. Ibẹ̀ ni irú àwọn ìjọ yẹn ni wọ́n ti ń pe àwọn àgùntàn Ọlọ́run ní àlejò. Ni wọ́n ti ń pe àwọn kan ní àlejò, tí wọ́n ti ń pe àwọn kan ní ọmọ onílé, àwọn ọmọ olùdásílẹ̀ tó jẹ́ tàbí àwọn tí wọ́n mọ olùdásílẹ̀ tó jẹ́ family olùdásílẹ̀, àwọn ni onílé nínú irú àwọn ìjọ bẹ́ẹ̀. Àwọn tó bá yẹ pé wọ́n wá darapọ̀ mọ́ wọn, tàbí àwọn tí ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n wá síbẹ̀ tí wọ́n bá wọn jọ́sìn, àlejò ni wọ́n ń pe àwọn yẹn ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ mìíràn. Ṣùgbọ́n in the Church of God kò sí àlejò, onílé ni gbogbo àgùntàn Ọlọ́run nínú ìjọ Kristi. Onílé, the owner, son of God, son of the owner. Son of the owner is everybody in the Church of Christ, because Christ is the owner of the church, and every member, every worshippers, every born again Christian in the church, they are the son of the owner of the church, which is Jesus Christ. God may direct you to lay a foundation to build a church for him, for salvation, for the gospel, to be preaching gospel, to be healing the sickness, to be doing signs and wonders of God. But that doesn't mean that you are the owner of the church. The person that asks you to build the church, to lay the foundation of the church, is the owner of the church, not you. Agba ọwọ́ rẹ̀ dá ìjọ yẹn ni, kì í ṣe wípé ìwọ ló ní ìjọ. Christ, Jesus Christ ló ní ìjọ, kì í ṣe ẹni tí agba ọwọ́ rẹ̀ dá ìjọ sílẹ̀. For example, kí Ọlọ́run èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Apostle Samson ti fàṣẹ, kí Ọlọ́run pè mí pé kí n gbé ìjọ kalẹ̀ fún ìgbàlà, fún ìwòsàn àti fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, fún ìyìnrere Kristi láti máa jèrè ọkàn àwọn èèyàn wọlé. Kí n dẹ̀ tẹ ìjọ yẹn dó, káwọn àgùntàn dẹ̀ máa wọlé, kí Olúwa dẹ̀ máa gba ọkàn àwọn èèyàn là sínú ìjọ náà. Ìyẹn ò mí pé bóyá èmi ni mo ní ìjọ. Ọlọ́run rán mi láti dàní, Ọlọ́run ló ní ìjọ, kì í ṣe mi. Kò dẹ̀ kì í ṣe wípé lẹ́yìn ìgbà tí mo bá lọ, tí Ọlọ́run bá pè mí sọ́dọ̀, wípé bóyá àwọn ọmọ mi, àwọn fámìlì mi wọ́n wá fi ìjọ jogún. No. Irú nǹkan wọn yẹn kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Because àwọn àgùntàn Ọlọ́run fúnra rẹ̀ ló máa darí àwọn èèyàn tó máa rule ìjọ. Kì í ṣe family church, because
There are many churches in this world that they are family church. Only the family can be the leader there. That family is a family church, not Church of Jesus Christ. Not Church of Jesus Christ. So, èyí ni ẹ̀mí Olúwa, the Spirit of God gave me this topic to discuss about it with the people in the whole world, with the Christians in the whole world, especially the wife of the founders, the wife of the pastors, the wife of the prophets. God has directed me to speak to you in this night. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó olùdásílẹ̀ ìjọ, many wives of the founder of the church, when their husband is speaking, they also will be speaking. When their husband are making authorities, they also will be making their own authorities. Tí ọkọ wọn bá ti ń pàṣẹ tó jẹ́ olùdásílẹ̀ ìjọ, àwọn náà máa pàṣẹ. Especially most wives of the founders ló ṣe wípé wọ́n máa sọ̀rọ̀ sí àwọn pastors tó ń bá olùdásílẹ̀ ṣiṣẹ́, tó ń bá ọkọ wọn ṣiṣẹ́, the pastors that are serving under the founder. So the wife of the founders will be talking to them anyhow, no respect. They will see the pastors that are working with their husband as a common people, as people that are under them, and which is not to be so. You as a woman, you must submit yourself under the authority of the men in the church. Your all women have their own role to take in the church, but not to become authority in the church, not to become leader in the church. There are men in the church to become leader, even if it is a young boy, maybe 12 years, 14 years, 20 years is enough. Yes. God can use anybody to be the leader of the church, to be the controller of the church. There are many founders that they are women. So they are women. So God directed them to be the founder of a church, to be the church. Then their son, maybe first son or second son, might be the one that God will use to be the leader, to be the controller of the church. So pé Ọlọ́run ti ọwọ́ ìwọ tó jẹ́ obìnrin gbé ìjọ kalẹ̀, ìyẹn ò mí pé ìwọ ni aláṣẹ ìjọ yẹn. Your husband, you woman, as a founder of the church, your husband is the leader. Your husband will be the ruler, the controller of the church. Your husband will be the pastor of the church. Then your own is to give him advice. Anything you want, you tell your husband, who is in charge of the church of Christ, that okay, please, I want us to do this, I want us to do this, and he is the one that will give the authority, the orders. It is not you that will be ruling the church. God called your husband. Being you the founder of the church as a woman, God is calling your husband to be the ruler of the church of the Christ.
ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn wòlíì, àwọn apostle, prophets, pastors ló ṣe wípé ìṣọwọ́ sọ̀rọ̀ sí ọkọ wọn gan nínú ìjọ very bad. ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ṣe wípé tí ọkọ wọn jẹ́ olùdásílẹ̀ ìjọ Kristi ló ṣe wípé wọ́n ti fi ìwà, ìṣe wọn àti ọ̀rọ̀ ẹnu wọn, wọ́n ti fi lé àwọn àgùntàn Ọlọ́run kúrò nínú ìjọ. Idà Olúwa bá ẹ. Yes, I'm preaching outside. So ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn olùdásílẹ̀ ló ti fi ìwà wọn tó ti fi lé àwọn àgùntàn Ọlọ́run kúrò nínú ìjọ, wọ́n ti fi tú ìjọ Ọlọ́run. Yes. Nígbà tó bá ṣe pé ìwà ìgbéraga, ìwà ìnísùúrù, ìwà ìbínú gìrìgìrì ló wà nínú wọn. ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn olùdásílẹ̀ ló ṣe pé wọ́n kàn ń gbé bíbélì lọ́wọ́, wọn kì í kà á débi tí wọ́n ti fẹ́ mọ ojúṣe obìnrin nínú bíbélì, débi tí wọ́n ti fẹ́ mọ̀ wípé bíbélì sọ pé jẹ́ kí àwọn obìnrin yín kí ó dákẹ́ nínú ìjọ, débi tí wọ́n ti fẹ́ mọ̀ wípé a kò fún wọn ní àṣẹ láti máa pàṣẹ fún àwọn ọkùnrin nínú ìjọ, láti máa gun àwọn ọkùnrin gàràgàrà nínú ìjọ. Talk to the pastors of your husband anyhow. Or you talk to your husband anyhow. ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ṣe pé ìfẹ́ inú wọn ni wọ́n máa ń fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìjọ. Wọn kì í gbọ́rọ̀ sí àwọn alàgbà inú ìjọ Ọlọ́run lẹ́nu. Ó dàbí obìnrin tó ṣe pé tóun àtọkọ rẹ̀ wà nínú mọ́tò tó wá ń lọ steering mọ́tò gbà lọ́wọ́ ọkọ ẹ̀ tó fẹ́ wa mọ́tò dípò kí ọkọ wa mọ́tò. Irú kìíní náà ó ṣẹlẹ̀ nínú ìgbéyàwó tó ṣe wípé obìnrin ló máa fẹ́ máa pàṣẹ inú ilé, kò ní fẹ́ gba ti ọkọ láti pé kí ọkọ pa àṣẹ, kò ní fẹ́ abide sí àṣẹ ọkọ, ṣùgbọ́n a máa fẹ́ kí ọkọ kó abide, kó submit ara ẹ̀ sí àṣẹ tí òun bá pa. Tí ò dé lè work. There is no place, there is no church where men who are capable to read the church tó ṣe yí pé obìnrin á wá máa pàṣẹ níbẹ̀ táwọn ọkùnrin máa gbà. Irú ìjọ tí obìnrin bá ti ń pàṣẹ lé àwọn ọkùnrin lórí, kò sí ẹ̀mí Ọlọ́run ò kì í develop lórí ìjọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, go and check àwọn ìjọ tí obìnrin bá ti ń pàṣẹ lé ọkùnrin lórí, tóbìnrin gun àwọn ọkùnrin gàràgàrà, irú ìjọ bẹ́ẹ̀ ẹ̀mí Ọlọ́run ò kì í dàgbàsókè nínú ìjọ bẹ́ẹ̀. Yes, especially àwọn obìnrin tó yẹ pé àwọn ni Ọlọ́run ti ọwọ́ wọn dá ìjọ sílẹ̀, tí wọ́n wá fi àyè gba àwọn ọkùnrin, àwọn alàgbà tó wà nínú ìjọ láti pa àṣẹ, láti rule, láti ṣe àdarí. Ó dàbí pé kí ìyàwó kó lówó, kó ra mọ́tò, kó wá sọ wípé òun ló máa pàṣẹ mọ́tò yẹn lé ọkùnrin lórí. Ìgbà tí wọ́n máa drive, òun ló máa drive. Tàbí obìnrin tó lówó tó kọ́lé tóun pẹ̀lú ọkọ ń gbé nínú ilé náà, kó wá jẹ́ pé òun lọ́wọ́ máa pàṣẹ lé ọkọ lórí nínú ilé yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìjọ rí. Ọlọ́run ti yan àwọn ọkùnrin gẹ́gẹ́ bí aláṣẹ nínú ìjọ rẹ̀, kì í ṣe àwọn obìnrin ni ó yàn. Ẹ jẹ́ ká lọ 1 Timothy yẹn, mi ò nílò ju 2 Bible chapter because of time. So ẹ jẹ́ ká lọ sí 1 Timothy chapter 2. I will start from verse 8. Nítorí mo fẹ́ kí àwọn ọkùnrin máa gbàdúrà níbi gbogbo, kí wọ́n máa gbé ọwọ́ mímọ́ sókè ní àìbínú àti ní àìjiyàn. Verse 9. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn obìnrin kí ó fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn ní ọ̀ṣọ́, pẹ̀lú ìtìjú àti ìwà àìrékọjá,
kì í ṣe pẹ̀lú irun dídì àti wúrà tàbí píálì tàbí aṣọ olówó iyebíye, bí kò ṣe pẹ̀lú iṣẹ́ rere èyí tí ó yẹ fún àwọn obìnrin tí ó jẹ́wọ́ ìwà bí Ọlọ́run. Jẹ́ kí obìnrin kí ó máa fi ìdákẹ́jẹ́ àti ìtẹríba gbogbo kọ́ ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni, kí àwọn obìnrin kó máa fi ìtẹríba àti ìdákẹ́jẹ́ kọ́ ẹ̀kọ́ nínú ìjọ Ọlọ́run láti ọ̀dọ̀ àwọn alàgbà tí ó wà nínú ìjọ. Verse 12, ó ní, ṣùgbọ́n èmi kò fi àṣẹ fún obìnrin láti máa kọ́ni tàbí láti pàṣẹ lórí ọkùnrin, bí kò ṣe pé kí ó dákẹ́ jẹ́. Yes, Bíbélì ló sọ. 1 Timothy chapter 2 verse 12. Ó ní òun kò fi àṣẹ fún obìnrin láti pàṣẹ lé ọkùnrin lórí. That is what that Bible verse says. God did not give women to be the authority over men in the church. That is 1 Timothy chapter 2 verse 12. Verse 13. Ó ní nítorí Ádámù ni a kọ́ dá, lẹ́yìn náà Éfà. Yes, that's verse 13. God first created Adam, after Adam, Éfà. So, man is the elder of woman in the church. So, ẹ̀yin obìnrin tí ẹ̀ ń lọ ọkọ̀ inú ìjọ gbà mọ́ àwọn ọkùnrin lọ́wọ́, tí ẹ fẹ́ máa ṣe aláṣẹ lé àwọn ọkùnrin lórí nínú ìjọ, it is better you stop it. Kí ìdàgbàsókè ẹ̀mí mímọ́ kí ó lè tẹ̀síwájú nínú ìjọ náà, nítorí pé ẹ̀mí Ọlọ́run kì í gbé níbi rúdurùdu. Inú ìjọ tí àwọn ọkùnrin tí ó bá capable tí ó bá ti wà, tó bìnrin bẹ̀ tó ń gùn wọ́n gàràgàrà, àwọn alàgbà kì í dúró nínú ìjọ náà. Àwọn alàgbà wọn kì í dúró nínú ìjọ náà. So, another Bible verse ó tún fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. That is 1 Corinthians chapter 14 verse 34 to 35. Ó tún fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Let me go there. 1 Corinthians chapter 14 verse 34 to 35. Ó ní, jẹ́ kí àwọn obìnrin yín dákẹ́ nínú ìjọ, nítorí a kò fi fún wọn láti sọ̀rọ̀, ṣùgbọ́n jẹ́ kí wọ́n wà lábẹ́ ìtẹríba gẹ́gẹ́ bí òfin pẹ̀lú ti wí. Verse 35. Bí wọ́n bá sì fẹ́ kọ́ ohunkóhun, kí wọ́n kí ó béèrè lọ́wọ́ ọkọ wọn ní ilé, nítorí ohun ìtìjú ni fún àwọn obìnrin láti máa sọ̀rọ̀ nínú ìjọ. Yes, it is Bible that said it. Ohun ìtìjú ni. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tí à ń fún, oore ọ̀fẹ́ Kristi tí à ń fún àwọn obìnrin láti máa wàásù nínú ìjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ṣì lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ṣì lò oore ọ̀fẹ́ wọ̀nyí lò. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ṣì wà wò nínú ìjọ. Obìnrin mìíràn á kọ̀ sọ̀rọ̀ sí alàgbà nínú ìjọ bíi pé Ọlọ́run kọ́ ló ṣẹ̀dá alàgbà yẹn, tí ò dẹ̀ dá, tí inú Ọlọ́run gbogbo jùlọ tí kò dùn sí. Tí Ọlọ́run bá pe ìwọ obìnrin gẹ́gẹ́ bí wòlíì nínú ìjọ, because ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló jẹ́ pé wòlíì Ọlọ́run ni wọ́n nínú ìjọ, ṣùgbọ́n pé Ọlọ́run pè ọ́ gẹ́gẹ́ bí wòlíì nínú ìjọ, tí ẹ̀mí Ọlọ́run sì dájú ní ara rẹ̀, èyí ò túmọ̀ sí wípé o ti ju àwọn alàgbà tó wà nínú ìjọ yẹn, èyí ò túmọ̀ sí wípé o ti jù wọ́n lọ. Ìbáà jẹ́ ọkùnrin tí ọjọ́ orí rẹ̀ kéré sí ọjọ́ orí tiẹ̀, tó ti jẹ́ alàgbà nínú ìjọ, òjíṣẹ́ Ọlọ́run, ó ti wà ní abẹ́ ọwọ́ rẹ̀ nínú ìjọ Ọlọ́run.
Yes. Àìmọye àwọn wòlíì obìnrin, prophetess, apostolic mothers tó ṣe pé wọ́n ń tẹríba fún evangelist ọkùnrin nínú ìjọ. Wọn ò ní ìgbéraga ni. Irú àwọn ìyá yẹn wọ́n máa ṣe àṣeyọrí nínú ìrìn àjò ẹ̀mí wọn. Wọn ò ní sọnù nínú ẹ̀mí. Wọn ò ní sọnù nínú ẹ̀mí, wọn ò ní ṣìlọ nínú ẹ̀mí nítorí pé wọ́n ń tẹríba fún aṣáájú. Yes. Ibẹ̀ láti rí làwọn obìnrin mìíràn, wọ́n lè jẹ́ wòlíì, senior prophetess, tá tún máa ṣègbéraga sí apostle of God nínú ìjọ Ọlọ́run tí ò dẹ̀ bá òfin Ọlọ́run mu. Yes. Mo ti rí àwọn obìnrin tó yẹ pé tó jẹ́ obìnrin àgbàlagbà, seniors, tó jẹ́ prophetess, apostolic mothers, tó yẹ pé wọ́n ń bọ̀wọ̀ fún ọkùnrin tí ò tó wọn lọ́jọ́ orí tó jẹ́ evangelist nínú ìjọ. Yes. Tó yẹ pé tọ̀wọ̀tọ̀wọ̀ ni tó bá fẹ́ bá wọn sọ. Ẹ jẹ́ ká wo wòlíì Deborah. Ọlọ́run pè é gẹ́gẹ́ bí onídàájọ́ lórí Ísírẹ́lì. Nígbà tí wọ́n pọ́n àwọn ọmọ Ísírẹ́lì lójú, tí Ọlọ́run fẹ́ gbé ogun dìde, ẹ wo wòlíì Deborah. Kò sọ wípé kò pe ara rẹ̀ gẹ́gẹ́ bí aṣíwájú. Ó lọ pe ọkùnrin láti wá jẹ́ aṣíwájú ni lójú ogun. Ó lọ pe Bárákì láti wá jẹ́ aṣíwájú lójú ogun, láti wá jagun fún Ísírẹ́lì. Kò sọ wípé òun gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí tọ́lọ́run gbé kalẹ̀ gẹ́gẹ́ bí wòlíì ní Ísírẹ́lì nígbà náà, òun ló máa ṣíwájú ogun, òun ló máa pàṣẹ. Ẹ jẹ́ ká wo Ẹ́sítérì ayaba. Ó fi àṣẹ lẹ̀ fún Mọ́dékáì láti pàṣẹ lórí àwọn Júù. Ẹ́sítérì ayaba kò wípé olórí ọba lòun, òun ló máa pàṣẹ lórí àwọn Júù nígbà náà. Ẹ́sítérì ayaba kò ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó fi àṣẹ sílẹ̀ fún Mọ́dékáì lọ́wọ́ láti pàṣẹ gẹ́gẹ́ bí ọkùnrin, nítorí pé ọgbọ́n tí Ọlọ́run fún àwa ọkùnrin ó ju ti ẹ̀yin obìnrin lọ. Tí ẹ kò bá mọ̀, ọgbọ́n kí dẹ̀dẹ̀ ní ọgbọ́n olùdarí ni Ọlọ́run fún wa. Ọgbọ́n olùdarí láti darí Ọlọ́run fún àwa ọkùnrin. Bẹ́ẹ̀ ni, tí ẹ̀yin obìnrin tí ẹ kò bá mọ̀, ìdí nìyí tí pé tí ẹ ní láti fi àṣẹ sílẹ̀, ẹ̀yin obìnrin nínú ìjọ, ẹ fi àṣẹ ìjọ Kristi sílẹ̀ fún àwọn ọkùnrin, àwọn alàgbà tó ń wà nínú ìjọ. Ẹ jẹ́ kí wọ́n pàṣẹ. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ kí ó wà láàárín àwọn alàgbà tó wà nínú ìjọ. Ẹ má dá èdè àìyedè sílẹ̀ láàárín àwọn alàgbà tó wà nínú ìjọ. Ẹ má lọ lé alàgbà lágbájá kẹ́ lọ rojọ́ alàgbà kan láti jẹ́ kí èdè àìyedè kó wà láàárín wọn, láti pé kó má bàa rí inú ara wọn, kí ẹ̀yin obìnrin kẹ́ wá lè máa pàṣẹ lé wọn lórí. Ìbínú Ọlọ́run bọ̀ o, inú Ọlọ́run ò dùn sí. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà láàárín àwọn alàgbà nínú ìjọ. Ẹ̀yin obìnrin nínú ìjọ ni mò ń bá wí. Ẹ̀yin ìyàwó olùdásílẹ̀, ẹ má lọ steering ọkọ̀ ìjọ, ẹ má lọ gbà mọ́ àwọn ọkọ yín lọ́wọ́. Àmọ̀ràn lẹ ní láti máa fún àwọn ọkọ yín. Tí àmọ̀ràn yín bá wúlò, wọ́n á gbà wọlé nínú ìjọ. Tí kò bá dẹ̀ necessary, tí kò bá wúlò, ọkọ yín ò ní gbà wọlé. It is not compulsory pé gbogbo àmọ̀ràn yín ni olùdásílẹ̀ máa gbà wọlé. Àmọ̀ràn lẹ ní, and role tí àwọn alàgbà ìjọba dẹ̀ ti fi yín sí, torí obìnrin ní role, gbogbo ẹ̀yin obìnrin lẹ ní role tí yín nínú ìjọ tó dẹ̀ pọ̀. Role tí wọ́n bá ti fi yín sí, ibẹ̀ náà ni kí ẹ maintain, kí ẹ wà. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìjọ ló ṣe pé olùdásílẹ̀ ìjọ náà kò sí mọ́, tó ṣe pé àwọn
tí kò kí ṣe ọmọ ìlú gan, tó ń jẹ́ àlejò ní ìlú yẹn, ṣùgbọ́n tó ń jẹ́ ọmọ bíbí inú Kristi, tó ń jẹ́ àtúnbí nínú Kristi, tó ń jẹ́ alàgbà, tó ṣe pé àwọn ni wọ́n máa control ìjọ, nítorí pé ara kan ni gbogbo wa nínú Kristi. Ìlú lè yàtọ̀. Ọmọ Òkìtìpupa ó lè máa gbé ní Adó Èkìtì kó dẹ̀ jẹ́ olórí ìjọ níbẹ̀. Yes, ìkan ni wá nínú Kristi Jésù. So ẹ̀yin obìnrin, leave the authority of the Church of Christ for the men in the church, because the authority of the Church of Christ belong to men. It is not belong to women to control, to make authority, to make orders in the church. So God created men because of Jesus Christ, while God created women because of men. So God first created Adam, followed by Eva. So leave the authority of the Church of God for the apostles, the prophets in the church, to be the leader, to be the ruler, to be the controller of the church. And the Spirit of God will continue to grow in that church. The Spirit of God will continue to grow more and more in that church, and men in the church will be able to control the church with the wisdom of God. Women in the church, pray for the leaders of the church. Pray for them that God should give them more wisdom to control the church very well, perfectly, with the wisdom of God. So I pray for you, all the women in the Church of Christ. May God give you wisdom in the name of Jesus. I pray, may God give you more knowledge to understand what the Bible says in the name of Jesus. I pray for you, all the women in the Church of the Lord, that the Lord should open your eyes to know, to see what God are showing you in the name of Jesus. I pray for you that God should give you wisdom to know your role that you're supposed to play in the Church of the Lord in the name of Jesus. I pray that you will not misbehave to any of the elders, to any of the men in the Church of the Lord in the name of Jesus. And I pray that you will live long, and you will be the model of your children in this life with peace, and you will gain your children in this life in the name of Jesus. And I pray for you, you will not lose heaven in the name of Jesus. I pray for you, will not misbehave in this world in the name of Jesus. I pray for you all the women of God in the Church of Jesus Christ. And I pray for all the women that are not the believer of Jesus Christ, all the women that are not the believer of Jesus Christ yet, that they are yet to give their life to the Jesus Christ. I pray, may God meet you in the name of Jesus. May God meet your heart in the name of Jesus. In your dream, may Jesus Christ show himself to you in the name of Jesus. And you be the servant of Jesus Christ in the name of Jesus. Many women in those days in Israelites have served God in the temple of God. They work, they support the apostle of Jesus Christ. After the resurrection of Jesus Christ, they work for God. They support the gospel of the apostles. Yes. May all your work, your good work in the house of the Lord will not go in vain in the name of Jesus. For in Jesus' name I pray. Amen. Amen. In Jesus' name. So once again, my name is Apostle Samson Tifache. Please share this video and follow
Ajara Emi Movement Ministry on Facebook page. Ajara Emi Movement Ministry. And also subscribe to at Ajara Emi Ministry on YouTube. And also follow at Ajara Emi Ministry on TikTok. May God bless everybody in the universe in the name of Jesus. May Jesus Christ reveal himself to everybody in the universe in the name of Jesus. May God save this world in the name of Jesus. Amen. In the name of Jesus. So, if there is any question or for prayer request or for any advice, my phone number is 081 37032739. You can message me on WhatsApp, maybe for prayer or for counseling or for any question. So you can message me on WhatsApp. Once again, my phone number is 081 37032739. My name is Apostle Samson Tifashe. Thank you so much.